Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Iroyin. Shining supreme. Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, NIMET predicts 3-day cloudiness, thunderstorms across the country. Nigerian U.S. Congressman Oduwole hosted a warm reception in Ilorin. On the foreign scene, Sudan donors to meet has 72-hour truce enters second day. In business news, CBN removes savings withdrawal limits on domiciliary accounts. And in the world of sports, CAF hailed Super Eagles after victory over Sierra Leone. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. To stay with us. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. Welcome back. Now the news in detail. The Nigerian Meteorological Agency, NIMET, has predicted cloudiness and thunderstorms starting from today to Wednesday across the country. NIMET's weather outlook released yesterday predicted a cloudy atmosphere today with patches of clouds over the northern region, with prospects of morning thunderstorms over part of the northern states and with chances of isolated thunderstorms over part of inland state of south and coastal cities. The agency anticipated a sunny atmosphere on Tuesday with patches of clouds over the northern region and the prospect of thunderstorms over the Plateau, Niger, Federal Capital Territory, Kwara and Kogi states later in the afternoon and evening hours. According to NIMET, in the areas where thunderstorms are expected, strong winds are likely to precede the rains, and as such, trees, electric poles, unsecured objects and weak buildings may be felled. The National Agency for the Prohibition of Trafficking in Persons has raised the alarm about the increasing activities of human traffickers operating through northern borders. The Director General of NAPTIP, Professor Fatima Waziri Azi, disclosed this on the sidelines of the just concluded inaugural Joint Technical Working Group meeting on a memorandum signed between Nigeria and the Gambia, which was held in Abuja. Waziri Hazi said it had been observed that human traffickers were now favoring the northern borders as opposed to the southern borders that used to be their haven. Still in the news, the National Inland Waterways Authority, NIWA, has revealed the causes of the boat mishap in the Patigi local government area of Kwara State last week, Monday, that left 107 deaths and 146 survivors.
Speaking with journalists in Ilorin after leading a delegation to make on-the-spot assessment of the situation in Patigi communities over the weekend, the NIWA Managing Director, Dr. George Mogalu, said that preliminary investigation revealed that the vessel was heavily overloaded, carrying over 250 persons, including luggage, and the passengers on board were not wearing life jackets while they traveled at about 2:30 a.m. in the dead of the night. Mogalu, who said that there were instances where boat operators had been arrested, sent to prisons, and their vessels were either impounded or destroyed when considered not river-worthy, vowed that all indicted persons would be punished. Still in the news, it was an heroic homecoming for an illustrious son of Umuaro, Oduwole, a member of the House of Representatives in the United States, as he was hosted to a warm reception today in Ilorin. In his remarks at the reception, the U.S. congressman said he was delighted to be back at home as he pledged the support of Nigerians in diaspora in consolidating democracy in Nigeria. Well, the things that my dad learned in Quora, about standing out, being proud of where you're from, put your name on everything. There's certain things that we learn in this community that my dad taught me with. I was born in the United States, but the fact that with the example of people here, I know where I come from. I know the values that I learned from. And the Olomo of Umuaro, Oba Abdurrahim Akolawole, expressed his joy in receiving Oduwole while urging other Umuaro indigents all over the world not to forget their roots by investing in its development. I feel so happy, highly delighted, not for myself alone, but myself, I can say the entire Umuaro populace. The president of Umuaro Development Association, retired Major General Yemi Abidoye, advised Umuaro indigents to work together in developing the town. The highlights of the reception program include cultural display by the Kwara State Cultural Troupe, presentation of awards, among others. I feel so happy. And still in Kwara State, an accident involving a tricycle and a truck loaded with sand occurred this morning opposite Diamond FM at Akolawole in Ilorin, the state capital. Diamond FM correspondents who visited the scene gathered that the accident left 3 persons in the tricycle injured and 1 sustained no injury. Speaking with our correspondents, the truck driver, Mr. Abdurrafiu Atonda, narrated how the accident happened, stressing that he did not hit the tricycle on purpose. Also speaking, one of the tricycle's passengers, Mr. Nuruddin Imam, said the truck driver deliberately hit their tricycle from behind and that it was not a mistake as claimed by the driver. However, as at the time of filing this report, the injured passengers, which included the tricycle rider, have been taken to an undisclosed hospital, while the truck driver and passers-by were helping to douse the tension and clear the road to allow free movement around the area. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short time out. When we return, we bring you foreign business and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest of the stories.
Moving on to the foreign scene, an international donors conference for Sudan was set to kick off in Geneva today, one day into a 72-hour ceasefire between the country's warring generals aimed at allowing for the delivery of desperately needed aid. The army led by Abdel Fattah al-Burhan has since April 15 been battling paramilitary forces commanded by its former deputy Mohamed Hamdan Daglo after the two fell out in a bitter power struggle. Multiple truces have been agreed and broken in the war, which has claimed the lives of more than 2,000 people and driven another 2 million from their homes, including at least 528,000 who fled abroad. The latest ceasefire came into force at 6 a.m. of yesterday, with mediators saying the two sides had agreed to refrain from attacks and allow freedom of movement and the delivery of aid. And that's it on the foreign scene. In business news this afternoon, the Central Bank of Nigeria, CBN, has lifted the limits placed on domiciliary accounts. In a statement by the Apex Bank, the new regulation allowed account holders to deposit freely, have unrestricted access to funds in accounts, and make up to $10,000 withdrawals daily. The statement was titled, CBN Issues for the Guidance on Operational Changes to Foreign Exchange Market. And into the exciting world of sports, the Confederation of African Football, CAF, have hailed the Super Eagles of Nigeria as the team sealed qualification for AFCON 2023 with a 3-2 win over Sierra Leone. CAF took to their Twitter handle to congratulate the Nigerian team for qualifying for the next AFCON tournament in Ivory Coast later this year. The Super Eagles are first position in Group A with 12 points from 5 matches, while Sierra Leone are third with 5 points from the same number of games. Guinea-Bissau are second with 10 points from 5 games, and Sao Tome and Principe are in the last position place with a point from 5 matches. Nigeria will face Sao Tome and Principe in the next match of September 4 at the Abuja National Stadium. Sudan donors to meet as 72-hour truce enters second day. In business news, CBN removes saving withdrawal limits on domiciliary accounts. And in the world of sports, CAF hailed Super Eagles after victory over Sierra Leone. Did you know? Today is World Sickle Cell Awareness Day, observed to raise awareness about sickle cell disease and its impact on individuals, families, and communities worldwide. Now you know. Diamond FM says, let's celebrate and care for another when we are still alive and not after we are lifeless carcass. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091-606-27526. The news on the hour was edited by Abdulafiz Oyewole. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme station. Have a wonderful rest of the week. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus àtẹ̀jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọ̀kànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o.
òdodo ọ̀rọ̀ ni tí pọ́ńpì concept onílẹ̀ ìfọ̀kànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ ó máa kọ́lé. ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. bákan náà nílé tó wà lóko olówó 450,000 naira péré ní plọ̀tì kan. bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò mẹ́wàá 10 bags of cement lọ́fẹ̀ẹ́. ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land Bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. ó di Friday June 30 ọdún ìkó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ńpì concept tó wà ní suite 8 legislative quarters along Gidi Road Ìlọrin telephone 08052888552. tí pọ́ńpì concept developer that cares. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ kú iṣẹ́ òní kókó àkójọpọ̀ ìròyìn ilé wa tọ̀sán òní rèé. àjọ NIMET wòye sísú òjò àti àrá sísán ọlọ́jọ́ mẹ́ta káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. ọmọ ilẹ̀ Nàìjíríà tó jẹ́ aṣòfin nílẹ̀ Amẹ́ríkà Owólewà ṣàbẹ̀wò sílé tí wọ́n sì gbà á lálejò nílùú Ìlọrin. nílẹ̀ òkèrè wọ́n ti ṣetán kíkórajọ fún ètò ohun èlò ìrànwọ́ nílẹ̀ Sudan gẹ́gẹ́ bí àdéhùn ìdáwọ́ ìjà dúró ṣe ń wọ ọjọ́ kejì. lábala ìròyìn okòwò báńkì àpapọ̀ ilẹ̀ wa CBN gbẹ́sẹ̀ kúrò lórí gbèdéke owó fífi pamọ́ àti gbígbà lórí àwọn àkótó owó ilẹ̀ òkèrè. lábala eré ìdárayá àjọ CAF gbósùbà káre fún ikọ̀ Super Eagles tilẹ̀ yìí lẹ́yìn ìjáwé olúborí lórí ilẹ̀ Sierra Leone. akin pé ẹ káàsán ẹsùn bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa tòní láti yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Tajudeen Akolawole Ishola ni oníròyìn yín. ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àtẹ ìtàkùn ayélujára www.diamondfm.net. ẹ bá wa dọ̀rẹ́ lórí ìtàkùn Facebook ní @Diamond 87 FM. ẹ wò wá lórí YouTube ní Diamond FM Ìlọrin. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ lẹ́yìn ìdánudó ráńpẹ́ yìí. àwé eléyìí ò mú kí ni gbogbo eléyìí tó tún pọ̀ pọ̀ báyìí náà. àlàyé mi ò yẹ kó o mọ̀ wípé ojú lásán ò ṣe wakọ̀ lójú pópó tó bá ṣàǹkan sára. àwé àwọn tó ń retí rẹ nílé òsùn wọn ò wò bẹ́ẹ̀ ìwọ ń sàsùn péye omi àbàwọ̀ ràkọ̀ràkọ̀ òdọ́fun tìrín dalẹ̀ rú tí mojú ẹni ràn kókókó ló fi ń ṣàlejò okùn ó dénú tán ló bá ń da gbogbo inú àtọpọlọ rú gùdùgùdù. a kì í mutí rìn lójú pópó nítorí àìṣedéédé ọpọlọ a máa pín ọkàn yẹlẹyẹlẹ. ọkàn tí ò ṣù sójú kan kì í wakọ̀ gẹ́rẹ́gẹ́ lójú pópó. má wakọ̀ bó o bá mutí bó o sì mutí ṣọ́ra láti má ṣe wakọ̀. rotí ẹ̀mí aya ọmọ àtàwọn ará ilé rẹ̀ àlọ́bọ̀ lélẹ́dùà yóò máa ṣe ìrìn àjò wa o. jẹ́ kí lílọ àti bíbọ̀ láyọ̀ rẹ̀ ó jẹ ọ́ lógún. ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé-iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. àjọ tó ń wo sàkún ojú ọjọ́ nílẹ̀ wa Nàìjíríà NIMET ti wòye sísú òjò lójú ọjọ́ àti àrá sísán láti òní lọ sí ọjọ́rú ọ̀sẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí. sàkún ojú ọjọ́ tàjọ NIMET gbé jáde lánàá wòye rẹ̀ pé gùdẹ̀mì òjò lójú ọjọ́ yóò wáyé lónìí lápá àríwá pẹ̀lú pé ó ṣeéṣe kí ètìmọ́sẹ́ láàárọ̀ láwọn ìpínlẹ̀ apá àríwá àti pé ó ṣeéṣe kó wáyé bẹ́ẹ̀ láwọn ìpínlẹ̀ etíkun lápá gúúsù náà. àjọ ọ̀hún wòye òrùn mímọ́ lọ́jọ́ ìṣẹ́gun ọ̀la pẹ̀lú sísú òjò díẹ̀díẹ̀ lápá àríwá àti àrá sísan láwọn apá ìpínlẹ̀ Plateau, Niger, olúùlú ilẹ̀ wa, ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi lọ́wọ́ ọ̀sán àti láṣálẹ̀. gẹ́gẹ́ bí àjọ NIMET ṣe wé àwọn agbègbè tí ó ṣeéṣe kí àrá sán níbẹ̀ ó ṣeéṣe kí afẹ́fẹ́ líle ó wáyé ṣáájú rírọ̀ òjò àti pé pẹ̀lú èyí àwọn igi àwọn òpónà àtàwọn ilé tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ lè dáwó lulẹ̀ nírú àkókò bẹ́ẹ̀. àjọ tó ń koro ojú síwà ìfiniṣòwò ẹrú nílẹ̀ yìí NAPTIP ti ké gbàjarè nípa bí
ìwà ṣíṣe fàyàwọ́ ọmọnìyàn sì ń peléke sí láwọn ẹnubodè tó wà ní apá àríwá ilẹ̀ Nàìjíríà. Olùdarí àgbà àjọ naptip ọ̀jọ̀gbọ́n Fatima Waziri Asi ló sísọ lójú eégún ọ̀rọ̀ yìí níbi ìpàdé àpapọ̀ ikọ̀ àmúṣẹyà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí lórí àdéhùn gbọ́ra-ẹni-yé tí tọwọ́ bọ̀ láàrin ilẹ̀ wa Nàìjíríà torílẹ̀-èdè Gambia èyí tó wáyé nílùú Àbújá. Ọ̀jọ̀gbọ́n Waziri Asi sọ pé àjọ ọ̀hún ti wòye pé àwọn onífàyàwọ́ ọmọnìyàn ti ń rọ́nà báwọ̀ láwọn ẹnubodè apá àríwá orílẹ̀-èdè yìí léyìí tí kò rí bẹ́ẹ̀ láwọn ẹnubodè apá gúúsù tí wọ́n ti ń rọ́nà kọjá bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí. Àjọ tó ń rí sí ìrìn àjò orí omi nílẹ̀ yìí níwà ti ṣàfihàn àwọn ohun tó ṣokùnfà ìjàmbá ọpọ́n ńlá orí omi tó ṣẹ̀ níjọba ìbílẹ̀ Patigi nípínlẹ̀ Kwara lọ́jọ́ Ajé tó lọ èyí tó ṣekú pa èèyàn 17 táwọn 16 sì mórí bọ́ lọ́wọ́ òkú. Nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ nílùú Ìlọrin lẹ́yìn tó léwájú ikọ̀ aṣojú lọ ṣàbẹ̀wò síbi tíṣẹ̀lẹ̀ aburú náà ti ṣẹ̀ nílùú Patigi lópin ọ̀sẹ̀. Olùdarí àgbà àjọ níwà dókítà ti ṣe àfihàn pé èrò àkólahàn ní ọpọ́n ńlá ọ̀hún kó pẹ̀lú èèyàn tó tó 250 tó fi mọ́ àwọn ẹrù tó pọ̀ àti pé àwọn èrò inú ọpọ́n ọ̀hún kò wọ aṣọ ìwẹ̀dò nígbà tí wọ́n rìnrìn àjò lọ́wọ́ aago 2 láàjìn òru. Mugalu ẹni tó sọ pé àwọn àkókò kan wà tí wọ́n ti náwó gan àwọn atukọ̀ orí omi rán wọn lọ sẹ́wọ̀n àti gbígbẹ́sẹ̀ lé ọ̀pọ̀ wọn àbí ba ọ̀pọ̀ wọn jẹ́ nígbà tí àwọn bá rí i pé kò yẹ fún rírìn ní orí omi. Ó wá ṣèlérí pé gbogbo àwọn èèyàn tó bá jẹ̀bi nídìí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò ní lọ láì jìyà mọ́ lórílẹ̀‐èdè yìí. Ìgbàlejò Akin ọmọ ló jẹ́ fún ọmọ bíbí ìlú Òmùaran Oyè Owólẹ́wà tó jẹ́ ọmọ ìgbìmọ̀ aṣojúṣòfin nílẹ̀ Amẹ́ríkà tó wálé gẹ́gẹ́ bí wọ́n ṣe fi àpèjẹ kan gbàlejò rẹ̀ lónìí nílùú Ìlọrin tí solúlò ìpínlẹ̀ Kwara. Nínú ọ̀rọ̀ níbi tí ètò ìgbàlejò náà ti wáyé, aṣòfin láti ilẹ̀ Amẹ́ríkà ọ̀hún sọ pé inú òun dùn gidi gan láti ṣàbẹ̀wò sílé gẹ́gẹ́ bí ó ṣe ṣèlérí àtìlẹ́yìn fáwọn èèyàn ilẹ̀ Nàìjíríà lẹ́yìn odi nídìí àtikú ìṣèjọba àwarawa lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí. Olómọ tìlú Òmùaran Ọba Abdulrahim Akọ́ládé Agbolúajé fìdùnnú ẹ̀ hàn nínú gbígbàlejò Oyè Owólẹ́wà nígbà tí ó tó ké sáwọn ọmọ bíbí ìlú Òmùaran káàkiri àgbáyé láti má gbàgbé orírun wọn látàrí dídókòwò sídìí ìdàgbàsókè ìlú ọ̀hún. Ẹgbọ́rọ̀ kábíyèsí síwájú sí i. Inú mi dùn gan-an, ayọ̀ mi sì kún. Inú mi nìkan sì kọ́ ló wá dùn. Ìgbàgbọ́ àwọn tí jẹ́ Òmùaran tí àwa èmi ọba àtàwọn olóyè mi tá a wá pàdé gbogbo ìlú Òmùaran náà ló rán fún wọn pé inú wa dùn pé ọmọ wa dùn. Ààrẹ ẹgbẹ́ onídàgbàsókè ìlú Òmùaran ajagun fẹ̀yìntì Yẹmí Abídóyè gba àwọn ọmọ ìlú Òmùaran nímọ̀ràn àti ṣiṣẹ́ papọ̀ nídìí ìdàgbàsókè ìlú ọ̀hún. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ajagun fẹ̀yìntì Abídóyè síwájú sí i. Àkọ́kọ́ náà ni pé inú wa dùn pé òun gan tó jẹ́ pé Amẹ́ríkà ló ti jẹ́ member of House of Rep ó mọ̀ pé Òmùaran ni wọ́n bí ó sì wálé láti wá rí wa. Ìyẹn ó fi yé àwọn tó wà nílé pé kàn má gbàgbé ilé. Níbi ètò ìgbanilálejò náà láti rí àwọn ètò bíi eré ìbílẹ̀ látọ̀dọ̀ ikọ̀ eléré ìbílẹ̀ ti ìpínlẹ̀ Kwara, fífúnni lámì ẹ̀yẹ àti àwọn ètò míì tó wáyé ń bẹ̀. Ìjàmbá kan ṣẹ̀ láàrin kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta àti ọkọ̀ akóyọyọ láàárọ̀ òní ládùúgbò àdójúkọ iléeṣẹ́ wa Diamond FM lágbègbè Ìrèwọlédé nílùú Ìlọrin tí solúlò ìpínlẹ̀ Kwara. Àwọn aṣojúkọ̀ròyìn iléeṣẹ́ wa tí wọ́n súré débi ìṣẹ̀lẹ̀ náà jábọ̀ pé ìjàmbá ọ̀hún ló fa ìpalára fún èèyàn 3 tí wọ́n ń bẹ nínú kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta náà tí ẹnìkan nínú wọn péré kò sì farapa. Nígbà tó ń bá àwọn aṣojúkọ̀ròyìn iléeṣẹ́ wa sọ̀rọ̀, awakọ̀ akóyọyọ náà arákùnrin Abdulrafiu Àtàdá ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹ̀ tó sì ní pé òun kò mọ̀ọ́mọ̀ kọlu kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta náà. Ẹ gbọ́rọ̀ ẹnu rẹ̀ síwájú sí i. Ọlọ́mọ yàtọ̀ àgbà kò bá ní tọ́ Ọlọ́run já sẹ́rìn bó wúwo èmi kan lójú bó ṣe rí bẹ́ẹ̀ tó ní ìmọ̀tò sẹ́mọ́ báyìí bó ṣe rí báyìí. Mo wá nù mo sẹ́fíìsì tó yẹ kí n ṣe lẹ́yìn rẹ̀ ó kàn ó bí ìgbà tí pé yàrá kan bẹ́ẹ̀ tó fẹ́ yà sí ó ti pọ̀ níwájú mi. Bákan náà nígbà tó ń sọ̀rọ̀ ẹnìkan tó jẹ́ èrò inú kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta náà arákùnrin Nurudeen Imam ṣàlàyé pé awakọ̀ akóyọyọ ọ̀hún mọ̀ọ́mọ̀ gbá kẹ̀kẹ́ àwọn dànù látẹ̀yìn ni
àti pé kì í ṣe àṣìṣe bí awakọ̀ náà ṣe sọ síwájú ọ̀rọ̀ ní tiẹ̀ náà rèé. akọ̀sàdédé rí pé tipa yẹn ń bọ̀ lẹ́yìn wa ó rẹ̀ ti fẹ́ dọ́dọ̀ wa tán so mọ́rúwà yẹn rẹ́dì láti yàbá èdè gbà wá ní látẹ̀yìn ìdẹ̀lígbé látọ̀ ẹni tó wa mọ́rúwà nìyẹn ẹni tó sùn lẹ́yìn ló wa mọ́rúwà ẹni yìí jókòó tì mí lẹ́gbẹ̀ẹ́ ni. tó fi di àkókò tí à ń kó ìròyìn yìí jọ àwọn ìrònú kẹ̀kẹ́ tí wọ́n farapa tó fi mọ́ ẹni tó gun kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta náà ti jẹ́ gbígbé lọ sílé ìwòsàn kan nígbà tí awakọ̀ ńlá náà àtàwọn èèyàn tí ń kọjá lọ ṣe ìrànwọ́ àti mú kí nǹkan rọlẹ̀ tí wọ́n sì gbé kẹ̀kẹ́ ọ̀hún kúrò lójú ọ̀nà láti fààyè gba lílọ bíbọ̀ lágbègbè yìí. bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ló ń dé sétígbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin à ń lọ sẹ́nu ìdánudó ráńpẹ́ báyìí tá a bá padà dé ìròyìn tẹ̀síwájú nílẹ̀ òkèrè àti lábala eré ìdárayá ẹ má gbé kúrò níkànnì Diamond 88.7 FM. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. ẹ káàbọ̀ padà bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ló ń dé sétígbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin ìròyìn tẹ̀síwájú nílẹ̀ òkèrè. àkójọ àwọn elétò ànáwọ́sí lágbàáyé fún ilẹ̀ Sudan ti gbérasọ nílùú Geneva lónìí ló kù ọjọ́ kan sí ìdáwọ́ ìjà dúró oníwákàtí 72 láàrin àwọn ọ̀gágun tí wọ́n ń jagun lórílẹ̀‐èdè náà èyí tó láfojúsùn sí fífààyè gba kíkó àwọn ohun èlò ìrànwọ́ tó yẹ wọlé sí orílẹ̀‐èdè ọ̀hún. iléeṣẹ́ ológun tí Abdel-Fattah al-Burhan léwájú wọn ló ti ń gbégbá ogun láti ọjọ́ 15 oṣù kẹrin pẹ̀lú àwọn ikọ̀ afarajológun èyí tí igbákejì rẹ̀ tẹ́lẹ̀ Mohammed Hamdan Daglo ń darí lẹ́yìn tí ìkángun méjèèjì jọ ń fa ipò agbára mọ́ra wọn lọ́wọ́. ọ̀pọ̀lọpọ̀ àdéhùn ni wọ́n fẹnu kò lé lórí tó padà wá dogun dọ̀tẹ̀ èyí tó ti rán ẹ̀mí èèyàn tó lé lẹ́gbẹ̀rún 2 lọ sọ́run ọ̀sángan àti mílíọ̀nù 2 èèyàn tó ti kúrò lápá ìyáka nílẹ̀gbẹ̀ kó àwọn tó fi mọ́ kéré tán 2,648 tó ti fi orílẹ̀-èdè náà sílẹ̀. àdéhùn ìdáwọ́jà dúró lọ́tún ọ̀hún ló di dandan láago 6 àárọ̀ lánàá pẹ̀lú báwọn olùpẹ̀tùsíjà ṣe ń sọ pé ìkángun méjèèjì ti jọgbà láti sinmi à ń kọlù rẹ̀ ni àti pé wọ́n fààyè gba òmìnira lílọ bíbọ̀ àti kíkó nǹkan ìrànwọ́ wọlé sórílẹ̀-èdè ọ̀hún. lábala ìròyìn okòwò báńkì àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà CBN ti gbẹ́sẹ̀ kúrò lórí gbèdéke tí ń bẹ lórí àwọn akoto owó ilẹ̀ òkèrè. nínú àtẹ̀jáde kan látọ̀dọ̀ báńkì àpapọ̀ ọ̀hún sọ ọ́ di mímọ̀ pé ìlànà òfin tuntun náà ti fààyè gba àwọn tó ní akoto owó ọ̀hún láti lè fowó pamọ́ bó ṣe wù wọ́n láì ní òdiwọ̀n àǹfààní owó tó wà nínú àwọn akoto owó náà àti pé wọn yóò lè gbà tó $10,000 lójúmọ́. àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fún lákọlé CBN gbé ìlànà àátọ̀ lọ́tún kalẹ̀ lórí àyípadà iṣẹ́ sí mímú àyípadà bá pàṣípàrọ̀ owó. lábala eré ìdárayá àjọ tó ń rí sí eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ Áfíríkà CAF ti gbóṣùbà káre fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ wa Nàìjíríà gẹ́gẹ́ bí ikọ̀ ń ṣe pegedé fún ìdíje AFCON 2023 pẹ̀lú àmì 3 tí wọ́n fi jẹ́rí ilẹ̀ Sierra Leone. àjọ CAF ló gba orí àtẹ abẹ́yẹfò Twitter lọ láti ké ikọ̀ tilẹ̀ wa ọ̀hún kú oríire fún pípegedé fún ìdíje AFCON tí ń bọ̀ ní orílẹ̀-èdè Africa Coast lọ́dún yìí. ikọ̀ Super Eagles ló wà nípò kínní pẹ̀lú àmì 12 láti bí ìfẹsẹ̀wọnsẹ̀ 5 nígbà tí Sierra Leone wà ní ipò kẹta pẹ̀lú àmì 5. ilẹ̀ Guinea-Bissau ló ṣe ipò kejì pẹ̀lú àmì 10 àti pé ikọ̀ tilẹ̀ Sao Tome and Principe ló wà nísàlẹ̀ pátá pẹ̀lú àmì 5. ilẹ̀ Nàìjíríà yóò kojú ilẹ̀ Sao Tome and Principe nífẹsẹ̀wọnsẹ̀ tí ń bọ̀ lọ́jọ́ 4 oṣù kẹsàn-án nílùú Àbújá. kí n tó parí àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní kókó tó wà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i.
àjọ tó ń wo ṣàkójú ọjọ́ lórílẹ̀‐èdè yìí NIMET ti wòye sísú òjò àti àrá sísan ọlọ́jọ́ mẹ́ta káàkiri àwọn apá kan ilẹ̀ Nàìjíríà. ọmọlẹ̀ Nàìjíríà tó jẹ́ aṣòfin ní orílẹ̀‐èdè Amẹ́ríkà Oyè Owólẹwà ti ṣàbẹ̀wò sílé tí wọ́n sì gbà á lálejò nílùú Ìlọrin. nílẹ̀ òkèrè láti mú àfihàn pé wọ́n ti ṣetán kíkórajọ fún ètò ohun ìrànwọ́ nílẹ̀ Sudan gẹ́gẹ́ bí àdéhùn ìdáwọ́ ìjà dúró ṣe ń wọ ọjọ́ kejì. ìròyìn okòwò láti mú àfihàn pé báńkì àpapọ̀ ilẹ̀ wa CBN ti gbẹ́sẹ̀ kúrò lórí gbèdéke owó fífi pamọ́ àti gbígbà lórí àwọn àkótó owó ilẹ̀ òkèrè. lábala eré ìdárayá àjọ CAF ti gbóṣùbà káre fún ikọ̀ Super Eagles lẹ́yìn ìjáwé olúborí lórí ilẹ̀ Sierra Leone. kí n tó máa lọ ǹjẹ́ mọ̀ pé òní àyájọ́ ìlanilọ́yẹ̀ nípa àrùn fòníkúfọ̀láǹdè lágbàáyé láti jẹ́ káyé mọ̀ nípa ohun tí ń jẹ́ àrùn fòníkúfọ̀láǹdè gan àti ipa tó ní lórí àwọn tó ní ẹbí wọn àti àwùjọ káàkiri. Diamond FM sọ lónìí pé ẹ jẹ́ ká mọ rírì àti àmójútó ara wa o nígbà tí a sì ń mí lókè ìpẹ́ kó má jẹ́ pé nígbà tí a ò bá sí mọ́ la ó tún mọ́ ọmọ rírì ara wa. fún ìròyìn nípa ohun tó ń ṣẹlẹ̀ láyìíká yín tẹ́ fẹ́ fi tó yàrá ìròyìn lè ṣẹ̀wá Diamond FM létí kà sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 091 606 27526 Abdulhafiz Oyewole lólótú àkójọpọ̀ ìròyìn lẹ̀ wá fún tọ̀sán òní. Tajudeen Akolawole Ishola ló tú sédè àbínibí tó mú wá sí etí gbọ̀nyín ẹ ṣeun púpọ̀ bẹ̀ sí ń tẹ́tí sí ìkànnì yín tó táwọn yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Akolawole pelu ara ríro kò sí mọ́ àwọn ká ti sá lọ àrùnmọ́lẹ́gùn ẹ̀yìn dídùn làkúrẹ́ ìgbé wọ́n ti lọ wá bí wọ́n sí Akolawole pelu rẹ̀ àtòrà dáadáa. kókó kó lára ọ̀tá le.